Motina wai dasi. Ah! Oya olori, abọ esi nbi. Oni bibeli kada. Where is Bible reader here? Mo bani tosi. Ade nearby? Motina wai dasi. Ah! Tatani. Ote sa wakbo. Ah! Moti poru ka desu. Ta opo isu na ta pepa. Ogun aye mi wa. Ogun aye mi wa le. Ori ye. Modo mi nira. I have stretched sword to devil and to the battle of my life, my battle of my life has been buried. Hey! Atari ajaneku. At the elephant's head. Ademoko. The one that season never recognized him. Ademoma. The one that recognized him never know him. Oma mi ala we hear that. Emi re. Ma ba mbi. Let's. Oma ke ba. Oba oba. The king of kings. Ona de jo ba ya. The one that sent one and support one. Oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Moti kwatu ijasi, satane otisa wago. Moti poruka jesu, te ogo osula tepa. Oko ayemi wale, mori yo, mado menira. Oko ayemi, remi san. Odominira ninu Jesu. Osoja eninu. Odominira ninu baba mi. Olorun ranu. Olorun ayo baba lola lo so be. Olorun olawere lo so be. Oya oya. Oti kaju ya se. Satani oti sa wago. O sa wago. Oti foruko Jesu. Te Jesu la te ba. Oko aye mi wale. Ogun aye mi wole o, o so gun esu la te pa, o sa wogbo, ana ye. Oti kajo jase, satane oti sa wogbo. O sa wogbo. Oti foruko Jesu, te ogun esu la te pa. Ogun aye mi wole, mori yo, modo mi nira. Mori ye, modo mi nira. Oriye o modo mi nira sa. Oriye o modo mi nira. Oni soriye o sojo mi nira. Oriye modo mi nira. Oya oya oya. Ogo mi wale. Satane o ti sa wa. O sa wa to. Oruko Jesu. Oruko Jesu. Oruko Jesu. Oh,
ń jó ìgbẹ́ òun wọn ò kọ́kọ́ gba àwọn ọba ló wà nínú iná ọlọ́run ayọ̀ babalọlá ló wà nínú iná lérí ọlọ́run ọlọ́wẹ́rẹ́ ló ṣe bẹbẹ kábíyèsí pátápátá parí ọlá kẹ́kẹ́ kẹ́kẹ́ nínú ọ̀la pápá. Ó ti kọjú ìkọ̀tọ̀ bàbá ni ó ti sá wọ̀gbọ́ ó ti forúkọ Jésù ẹ ogun èṣù látẹ̀kọ́ ohun ayé ni wọlé orí yóò tó bí mi mú. Mo rí iye bodò mi ọwọ́ ẹ̀dẹ̀ yé. Orí yóò tó bí mi mú rá. Mo rí iye bodò mi rá. Orí yóò tó bí mi mú rá. Òmìnira sẹ́ orí yóò tó bómi nira òjò òmìnira lọ́wọ́ ogun ayé mọ́dún.